Mojísọ́lá o, Mojísọ́lá gbéra nílẹ̀ kò dìde kò ṣe bí ọmọ akínsẹ́nsẹ́. Ó sọdún rẹ lónìí, ó sọdún owó. Ó sọdún rẹ lónìí, ó sọdún ọlá. Ó sọdún rẹ lónìí, ó sọdún yìí tó pọ̀ rẹpẹtẹ. Ó wá ní tẹnu kó fi ọwọ́ ìgbà rẹ títí ń da tó ń dùn yọ lọ́wọ́ oníjó bàjẹ́ láéláé. Mojísọ́lá gbéra nílẹ̀ kò dìde ọmọ ní kò rí màmá rẹ̀. Láyé Olúgbọ́n adábòrún méje a ò máa fò lélele. Láyé Àrẹ̀sà adábòrún mẹ́fà a ò máa fò lélele. Láyé Mojísọ́lá wá lọ sọ́jà lọ́ra rán lọ́ra sọ́yàn bàbá aṣọ àfọ̀lẹ́ ló lè gbélé yóò dùn. Èyí dùn tó ti ya àfọ̀lẹ́ ló lè gbélé yóò dùn. Kó mẹ́rù kó lọ. Ẹ mọ̀ pé kò ṣẹ. Ẹ mọ̀ pé kò ṣẹ. Aláyìndé mo tún dé. Akọrin mọ́kọ̀tànà. Mo dé wẹ́rẹ́ wẹ́rẹ́. Mo dé wàrà sísá. Nítorí Mojísọ́lá. Ọmọ ọlọ́jọ́ ìbí. Ó ti sọdún èyí tán. Àmì kò ṣe mí sí. Nínú owó ńlá. Àìkú ti ń ṣe balẹ̀ wọ̀rọ̀. Ó ti sọdún èyí tán. Àmì kò ṣe mí sí. Ó ní sì ṣe láyé. Ó ní tẹnu gbòbí ọwọ́. Ó ti sọdún èyí tán. Àmì kò ṣe mí sí. Ọdọọdún làárọ̀ rógbó. Ọdọọdún lára òòṣà o. Ọdọọdún la ó mọ rí yọ. Láṣẹ Elédùmarè. Ó ti sọdún èyí tán. Àmì kò ṣe mí sí. Igúnnugún ikú léwe. Kó dàgbà kó dògbò láyé. Lágbára Elédùmarè. Ó ní ṣìṣe láyé. Ẹ bá mi ká bí ọmọ tòótọ́ o, Mojísọ́lá o. Abíamọ bọ̀jà gbọ̀rọ̀ abíamọ tí ń dúró tì ní ní ọ̀hún lé. Ṣé lọ́jọ́ rírí ìjẹni ká sọ àbọ̀jà eré rárá? Mojísọ́lá mú kí ọ̀pọ̀ ọdún mo mọ̀ pa àṣeyẹ tó ní tó bọ̀ nílẹ̀ ayé. Àṣẹ ìsàmọ́dún dayọ̀ ló sì mọ́ ṣe. Òní tẹ̀ẹ̀nù gbóbi ọ̀wọ̀ ìgbà rẹ títí ń da tó ń dùn yọ lọ́wọ́ oníjó bàjẹ́ láéláé. Òní tẹ̀ẹ̀nù gbóbi ọ̀wọ̀ ó ti ń dára fún ọ kò ní bàjẹ́ lásẹ̀ lè dùn mọ́rẹ́ ìyọba. Ọdọọdún làmí rórógbó. Ọdọọdún làmí ra òòṣà. Ọdọọdún làárọ̀ mọ̀bí lórí àtẹ. Ọdọọdún ní pẹ̀lú má sọ̀tọ̀ láàyè. Òkú ọdún ó mọ ọmọ pa àṣeyẹ. Ó wá ní fọdún ilé sáǹsì mọ́. Báyìí ni wọ́n yà bá lọ bàbá rẹ̀ lọ. Ọmọ ọmọkùnrin mi lójó. Mo torí elébùté mo yà ládò. Mo torí àdùndùn tán mo yà lóhùn. Mojísọ́lá mo torí rẹ̀ yà lókè ìyọ̀dẹ̀. Ṣebí nínú ilé àwọn bàbá tó bẹ́ ọlọ́mọ. Nílé Àlàbí ẹlẹ́sà lókè ìyọ̀dẹ̀. Àlàbí ọmọ àjẹ́ méje. Àlàbí ọmọ ìyálòde. Ilé Àlàbí ọmọ àjẹ́ tó pọ̀ tó lọ́wọ́ sálálù. Ṣebí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ó sọdún èyí kọ́ ṣe tẹ̀mí sí. Ayé òní jẹ́ nìkan gbé wọ ni ọ̀rọ̀ tó mọ̀ rí ọlọ́run òkú níjà yóò bí yọ. Ọmọ ọmọkùnrin mi lójó. Ọmọrin tí Fọlámi o. Ọmọrin tí Fọláyàgì. Ẹ̀yin lọ́mọ àjànà kújẹ́ ewé àpọ̀sàmùsàmù ilé bàbá tó bí ọlọ́mọ. Lọ́mọ àṣeyí sàmọ́dún dẹ́ lọ́mọ sí lọ́lọ́wọ́ lọ́rùn wọn bá fìlà nílékè orí. Akẹtẹ nílékè fìlà. Bàbá jókòó ànáwó wáyọ̀jọ́rí lọ bá bẹ̀rẹ̀ ọwọ́ yọjọ́rí lọ. Bàrápálá ọwọ́ yọjọ́rí lọ. Mo ló yọjà wọn ọ̀tá rẹ lọ. Ó wá ní tètè kún wọn ti rọ́jọ́ là lójú rẹ. Tọ́ba wá sọ pé ta ló ń kọrin wí ilé tí yín. Èmi Láyìndé o. Akéwì ayọ̀ tí wọ́n wí. Apèdè mọ̀ pé tànà cultural entertainment tí wọ́n ń sọ. Ìpàdé tún di ìjọ mìíràn ọjọ́ rẹ̀. Kò ní já ṣe mọ́ òwe. Kò ní já ṣe mọ́ òwà.
dìrájò ìwọ màmá ló lọ́jọ́ òní. Dìde alámọ̀ pé dìde kò dìde jó.